lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye eléyìí tó ń lọ lórí ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́. Èyí nìtàn bí gbogbo àwọn ọba Aláàfin Ọ̀yọ́ bí wọ́n ṣe dórí àpèrè àti lórí ọba àkọ́kọ́ tó jẹ́ Aláàfin Ọ̀yọ́. Bọ́mọdé ò bá bátan ó ní láti bá rànbá, àrànbá tẹ̀sí rí yìí òun náà ń bá bá a tàn. Ipò Aláàfin Ọ̀yọ́ jẹ́ ìtẹ́ tó lágbára ní ilẹ̀ Yorùbá, èyí tí ọ̀wọ̀ wà fún gidigidi. Láyé àtijọ́, Aláàfin Ọ̀yọ́ ló ní ilẹ̀, ló ní oko tí ọ̀pọ̀ ìlú ńláńlá àti ìlú kékeré pẹ̀lú ìlú kéréje-kéréje tí wọ́n máa ń sọ ìṣàkọọ́lẹ̀ fún. Láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni àwọn Aláàfin ti máa ń darí ìlú Ọ̀yọ́, ó sì ti di Aláàfin kẹrìndínláàádọ́ta tí yóò jẹ́. Lórí ọ̀rọ̀ Aláàfin kẹrìndínláàádọ́ta yìí, òun náà ló bẹ̀rẹ̀ sí ní kómọkómọ rò wá tó mú wa tá a kọ́sọ́ sórí ìtàn láti orí Aláàfin kẹrìndínláàádọ́ta yìí, ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, gómìnà Ṣèyí Mákindé tó gbọ́ ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Bá ò bá gbàgbé, ọjọ́ Ajé ọjọ́ 13 oṣù kìíní ọdún 2025 ni wọ́n gbé ọ̀pá àṣẹ lé Aláàfin Ọ̀yọ́ tuntun ọmọọba Akeem Abímbọ́lá Ọwọ́adé. Ìwọ̀nyí ni àwọn Aláàfin tó ti jẹ ṣáájú Ọwọ́adé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tó fi hàn. Ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 23 oṣù kẹrin ni Aláàfin Lámídì Ọláyíwọlá Adéyẹmí ikú bàbá yèyé ló jáde láyé tó lo ọdún 52 lórí ìtẹ́ bàbá rẹ̀. Kò wá sí bá a ṣe sọ ìtàn Aláàfin Adéyẹmí tá a ní sọ nípa àwọn baba ńlá bàbá rẹ̀ tí wọ́n ti kọ́kọ́ jẹ ṣáájú rẹ̀ kó tó di wípé òun náà gorí àpèrè bàbá rẹ̀ lánàá. Àwọn bàbá rẹ̀ tí wọ́n tẹ ìlú Ọ̀yọ́ dó, bóyá ẹ̀já bẹ̀rẹ̀ ìtàn bí àwọn Aláàfin Ọ̀yọ́ bí wọ́n ṣe gorí ìtẹ́ bàbá wọn. Ọ̀rànmíyàn ló kọ́kọ́ jọba ní ọdún 1210. Ọ̀rànmíyàn tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Odùduwà ló dá ìlú Ọ̀yọ́ sílẹ̀, òun ni ọba àkọ́kọ́ tó jẹ́. Bẹ́ẹ̀ sì ti mọ̀ wípé Ilé-Ifẹ̀ lórí inú ilẹ̀ Yorùbá ní ìgbà kan ó ní ìrìn àjò padà lọ sí Ilé-Ifẹ̀ tó sì fi ọmọ rẹ̀ Àjàká tó fi délé gẹ́gẹ́ bí ọba. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Ọ̀rànmíyàn tí ò padà wá, àwọn afọbajẹ wọ́n kéde Àjàká gẹ́gẹ́ bí ọba tuntun tó jẹ́ Aláàfin Ọ̀yọ́. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tí Ọ̀rànmíyàn máa padà wá sí ìlú Ọ̀yọ́ tó gbọ́ ìró kàkàkí fèrè ọba tó gbọ́, òun náà ló mú kó padà lẹ́nu bodè tó sì padà sí Ilé-Ifẹ̀ níbi tó kú sí, tí wọ́n sì sin sí ní Ilé-Ifẹ̀ níbi tí ọ̀pá Ọ̀rànmíyàn tó wà títí di òní. Èyí ló mú kí Àjàká ó jọba kejì ní ọdún 1242. Aláàfin Àjàká jẹ́ èèyàn jẹ́jẹ́, oníwà tútù bí àdàbà. Ìtàn sọ wípé kò fẹ́ràn ogun jíjà rárá, èyí tó mú kí àwọn ọba kan ní agbègbè rẹ̀ kógun ja ìlú Ọ̀yọ́. Ìlú padà rọ̀ ọ́ lóyè, wọ́n sì fi àbúrò rẹ̀ ọkùnrin Ṣàngó wọ́n fi jọba. Àjàká sá lọ kúrò nínú ìlú. Ìlú Ìgbòho ló sá lọ lọ́jọ́ kìíní àná. Lẹ́yìn ọdún méje ló padà wá sí ìlú Ọ̀yọ́ lẹ́yìn ikú Ṣàngó. Ọdún 1252 ni wọ́n fi Ṣàngó ni wọ́n fi jẹ Aláàfin Ọ̀yọ́. Jagunjagun àti onínú fùfù èèyàn òun náà ni Ṣàngó jẹ́ o, tó sì ní ìwà kó máa yọ, tó jẹ́ wípé bó bá ń bínú iná á máa yọ lẹ́nu rẹ̀ lásìkò inú bíbí rẹ̀. Èyí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú kí wọ́n bẹ̀rù Aláàfin Ṣàngó púpọ̀ débi wípé ogun kan kò lè borí wọn. Òmèwé jábẹ́ ló sì mégbò wà débi wípé ó máa ń ránṣẹ́ pé àrá tó sì máa ń ràn níṣẹ́ bó bá ṣe wù ú. Nígbà tó yá, àwọn afọbajẹ tún sọ fún wípé kó fipò ọba sílẹ̀, ṣùgbọ́n dípò kó ṣe bẹ́ẹ̀, ẹ̀kan lọmọkùnrin kú o. Ṣàngó pokùnso fúnra rẹ̀ sórí igi kan ni o. Lẹ́yìn ikú rẹ̀, wọ́n tún ránṣẹ́ pé Àjàká ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n rọ̀ lóyè lọ́jọ́ kìíní àná wípé kó wá tún padà wá jọba Láàfin Ọ̀yọ́. Àjàká nìkan ṣoṣo lọ́ba tó sì jẹ lẹ́ẹ̀mejì gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Lẹ́yìn rẹ̀, Àgànjúṣọlá ní ọdún 1277, òun náà ni ó gorí ipò àpèrè Aláàfin Ọ̀yọ́ o.
Òun jẹ́ ọmọ bíbí Àjàká, ohun tó sì fẹ́ràn náà ní iṣẹ́ ọdẹ. Kódà ọdẹ tóun máa ń ṣe, ó fẹ́ràn láti máa mú ẹranko lóòyẹ̀. Ìtàn tiẹ̀ sọ wípé ó ní ààyè àmọ̀tẹ́kùn nínú ààfin rẹ̀. Lára àwọn nǹkan tí ìtàn sọ pé ó ṣẹlẹ̀ lásìkò ìjọba rẹ̀ ni bí ọmọ rẹ̀ ọkùnrin kan ṣe ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, pípa ló sì pa ọmọ ọ̀hún. Lọ́dún 1340 òun náà ní Kórí lógun orí àpèrè bàbá rẹ̀ o. Ọmọ Aláàfin Àgànjú ní Kórí. Lásìkò náà ni ìjọba Aláàfin Kórí yìí ni wọ́n dá ìlú Ẹdẹ àti Òṣogbo ni wọ́n dá sílẹ̀. Lásìkò yìí òun náà ni kábíyèsí yìí ló rán Tìmí lọ sí Ẹdẹ o láti bá àwọn Ìjẹ̀ṣà jà. Lẹ́yìn tó borí ìjà náà ni Tìmí fi ara rẹ̀ jọba ní Ẹdẹ, èyí tó mú kí oyè ọba ìlú Ẹdẹ kó máa jẹ́ Tìmí títí di èní. Kábíyèsí yìí kódà ó rán Gbọ̀ǹka, ó rán láti bá Tìmí jà, ó sì borí rẹ̀. Àwọn aláàfin mìíràn tó jẹ lẹ́yìn Kórí òun náà ni Aláàfin Olúaṣọ lọ́dún 1401, Aláàfin Onígbògì ọdún 1490 sí 1542, Òfìràn 1542, Egúngún-Òjò 1550, lọ́dún 1554 sí ọdún 1562 òun náà ni Aláàfin Ọ̀rànpọ̀tọ̀ lógun orí àpèrè. Òun sì ni obìnrin kan ṣoṣo tó jẹ́ Aláàfin ìlú Ọ̀yọ́. Àbúrò ló jẹ́ fún Aláàfin Egúngún-Òjò, ṣùgbọ́n ó jẹ́ Aláàfin nítorí pé kò sí ọmọọba tó jẹ́ ọkùnrin láti jẹ ọba. Ìtàn tiẹ̀ sọ wípé ó gé ọmú rẹ̀ méjèèjì tó sì máa ń wọ aṣọ ọkùnrin kí àwọn afọbajẹ Ọ̀yọ́mèsì lè tẹ́wọ́ gbà kí wọ́n bá máa lọ lóyè. Bó ṣe jẹ́ obìnrin tó yìí, ògbójú jagunjagun ní Ọ̀rànpọ̀tọ̀ tó sì ṣẹ́gun ní ọ̀pọ̀lọpọ̀ ogun tí wọ́n gbé ti ìlú Ọ̀yọ́. Ojú ogun Ìlà yìí ló sì kú sí ní ọdún 1562. Àwọn aláàfin mìíràn tó tún jẹ nígbà ìwáṣẹ̀ ni Aláàfin Àjíbóyèdé ọdún 1562 sí ọdún 1570, Àbípá ọdún 1570 sí ọdún 1588, Ọbalókùn ọdún 1588 sí ọdún 1599, Àjàgbó ọdún 1599 sí ọdún 1659, Ọ̀dàràwú ọdún 1658 sí ọdún 1659, Aláàfin Kànràn ọdún 1659 sí ọdún 1655, ọdún 1659 sí ọdún 1665, Aláàfin Jàyìn ọdún 1665 sí ọdún 1676, Aláàfin Àyíbí ọdún 1676 yìí sí ọdún 1690, Aláàfin Òṣìyàgó ọdún 1690 sí ọdún 1692, Aláàfin Òjìgí ọdún 1728 sí 1732, Aláàfin Gbèrú ọdún 1732 sí ọdún 1738, Aláàfin Àmúniwáyé ọdún 1738 sí 1742, Aláàfin Oníṣílé ọdún 1742 sí ọdún 1750, Aláàfin Lábísí ọdún 1750. Òun ni Aláàfin tó lo ọjọ́ tó kéré jù lórí ìtẹ́, ọjọ́ 15 péré báyìí òun náà ni ó lò lórí ìtẹ́. Lẹ́yìn rẹ̀ òun náà ni Aláàfin Àgbólúajé 1750 sí 1770, Aláàfin Májògbé 1770 sí 1772, Aláàfin Abíọ́dún 1772 sí ọdún 1796. Òun ló padà ṣẹ́gun Baṣọ̀run Gáà àti ọ̀wọ́n ọmọ rẹ̀ tó ti sọ ara rẹ̀ wọ́n di ẹ̀rù jẹ̀jẹ̀ gbogbo lórí àwọn aláàfin tí wọ́n jẹ́ ṣáájú rẹ̀. Ṣùgbọ́n ọmọ rẹ̀ ọkùnrin Àwólé ló pa á pẹ̀lú májèlé, ó sì jọba ní ipò rẹ̀. Aláàfin Àwólé Arógangan 1789 sí 1796, Aláàfin Adébọ̀ 1796 sí 1797, Aláàfin Mákùá 1797, Aláàfin Májòótú 1801 sí 1830, Aláàfin Amódò 1830 sí 1833, Aláàfin Olúewu 1833 sí 1835. Lábẹ́ ìṣàkóso rẹ̀ ni àwọn Fúlàní ṣẹ́gun Ọ̀yọ́ ìgbà ìwáṣẹ̀ tí wọ́n sì tú ìlú náà ká. Ṣẹ́rí lẹ́yìn ìgbà ogun àwọn Fúlàní yìí tí ìlú ti túká, òun ni Aláàfin Àtìbà Olúkúewu tó jẹ́ ọmọ Aláàfin Abíọ́dún Adégòólú ló padà kó ìlú Ọ̀yọ́ tuntun jọ ní Àgọ́ Ọjà
tó padà di ìlú Ọ̀yọ́ báyìí ni wọ́n ṣe máa ń padà kí wọ́n ní ọmọ Àtìbà. Ó jọba láàrin ọdún 1837 sí 1859. Àwọn aláàfin tó jẹ lẹ́yìn rẹ̀ ni Aláàfin Adélù 1859 sí 1875, Aláàfin Adéyẹmí àkọ́kọ́ 1876 sí 1905, Aláàfin Láwọ̀nì 1905 sí 1911, Aláàfin Ṣìyànbọ́lá Ọládìgbòlù àkọ́kọ́ 1911 sí 1944, Aláàfin Adéníran Adéyẹmí kejì 1945 sí 1956, Aláàfin Bello Gbádégẹṣin Ọládìgbòlù kejì 1956 sí 1968, Aláàfin Lámídì Ọláyíwọlá Adéyẹmí